Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Awa obirin part 2. Awa obirin. E je ka pada sodo awon iya iya wa ti tele. E lo woru iya tawon iya yen je. Sa wo mo sin fe je ru e. Sa foriti sa awon iya iya yen se sa wo mo sin fe foriti ru e. Afarada tawon iya iya wa yen se sa wo fe foriti ru e. Opolopo obirin nje gbaru e lo fi lera re kun le oko un opolopo obirin un owo mi o to ma fi gongo fa lo fi lera re kun le oko ni le awon ore mi igba ti mo lo le awon ore mi ah te bara so to ko era fun se ka dogba ni ika o dogba. All these fingers are not equal. In to ba ri ninu ile re ninu ile ni lati mo nje ikute oni dodo. Opolopo obirin lo ti ba le aye ara re je pelu copy copy. Opolopo obirin lo ti ba igbeyawo re je pelu ah ore mi wo so 5000 ore mi wo for 6000 in ti o to n pada bo wa seku. Opolopo obirin lo ti fi oya ju. I need respect. I lack mole. I leko lo fi lera re ko le oko ta ba ti fi oko o gbe oko re gege bi baba re ni. Respect to ba le fun baba re lo fo oko re. Respect to ba le fa un obi re lo fo oko re o ti fi o. E wo gbogbo awon olala olola to lo nipo ti won ni gbogbo e kiri lode sin awon obi won iya won farabalẹ fun baba won ni fa iya won farabalẹ fun baba won iya won pa baba won le gbogbo nta ba se fa won ko wa gba laro omo gbogbo nta ba se foko wa wallahi lazim a ri laro omo olohun oba to da won to ni kan sade ori wa o mo to fi da won na won. Olorun oba si mo won ko to da won o ma wo obirin na ko to da wa gbogbo owo to ba bara re le oko kira re congratulations ko wa mo tun bi to ba ku sise opolopon mi o le se sorry aimo le se sorry ni le obirin mi ko le oko aimo le appreciate oko re ni mo le obirin mi ko le oko okunrin obirin mi ti oko re bara nkan fun o tun mo bi pe elo le ra ki lo ko pelu n te ra leyin pe ko kun la ademi e ma se. Olorun mo ran yin lowo e ni sagbapo e ni sirin laye bi o ti e wa wo gan koko appreciate nkan yen opolopo obirin mi igberaga emi o mo po obirin ti won se igberaga soko re pe ta ba ni so foko re pe sorry yo de emi e se wa so fun pe sorry equal right ko la jo ni o gbogbo eyin obirin te ma fi si score yin pe equal right lemi atoko mi jo ni ah jo ni equal right ade ori wa ni won ade ori wa ni won oko re respect to le fun baba re se oni ko foko re opolopo obirin mi aileko aigboro sawon obi re lenu lo ti dele oko to ba wa tu dele oko na nta galegale galegale re na yo tu wa mo se foko re e dakun bawo ni gbeyawo se ni daru awo obirin e je ka lo wo bi ta ba ku si single mother ti julo ni ta ni sin awon obirin mi ni alaja kilo le to fi se pe oro obirin awo obirin le nsoro si awo obirin na ni kini ipo lowo awo obirin lopolopo opolopo obirin mi lo lera re jade le oko to se po kokoko lo le I ni wa lo le obirin mi ko le oko I ni respect lo le obirin mi ko le oko I ma need lo le obirin mi ko le oko mo gboro so ko lenu lo le obirin mi ko le oko ki se gbogbo single mother to wa nta na ni gbogbo nta kale lo le ku le oko iyan mi wa fitina lo le ku le oko a ma wo obirin e je ka lo wo bi ta ba ku si single mother ti poju nta sina lo gbo obirin mi ko le oko boko ba fun 5500 ko mo bi o se manage yo ya ku fi sina kun e wo awon iya wa gba yen igba kan mo mo pe mama temi ni didirin ani awu didirin wo gan ni ya joke mo se igan ah e si mo se didirin e mo se didirin fun dadi wa o ma tin jere didirin na ni isin o ma tin jere didirin to se fun baba wa njo kini an o tin jere re abi omo obi awo obirin si even emi ti mo soro yi nigba na mo wo pe wallahi tala okunrin to ba se ru e fun mi emi no do mi na le lori pada de ni jo na baba mi ti bi se bo bi eyan kan binu lati bi se bo se park bayi mo ba ni ah e ka bo ko mi ajawo iko ataro awade sere city room omi ni baba mi kan gbo omi yen lowo mama mi o si dale lori omi la won family e o mu ku se mo so fo pe ogbengbe mi ni won de ja tan fi kuro nle mama mi wa gbe omi to dale lowo mu cup yen le le o wa ku won ajure
to ba sa wa mo sin awa no lo bu mi a da loko wa lori ni jo na bayi mo lo ba wa mi oni didirin le mo se fun baba wa kilo de te mo se didirin fun mo kilo de te mo ride yi gan na kilo de te mo se kini kan iya mi en sister mi mama mi o mo soro awon egbon mi na para fun mo mi wa njo na e se le se be eyin na e lo so ti yin pada mama wo mo soro ngba ti o fi pe 5 minutes baba wa ti pada wa ba mama wa mi to joko se ti nbe mo binu inu bi mi wole ni e wa o ki mama wa na wa gbe omi na lodun na ko wa dale lori e da ku bo ni won fe hand oro yi si ibo ni won fe hand oro yi si awo omo sin e je ka lo ni suru te ba lo bi awon iya wa oju won ri lopolopo mu ti e keko latara aya temi mo keko gidigan latara aya mi ti ya mi sin jere re ni isin opolopo obini mo fe raso 5000 mo fe raso 6000 emi na fe gbe pe lo fi baye ara re je lo fi lera re ko le oko awon iya wa sin iya kan iya mi fi aso yo kan soso o fi wo omo o fi aso iro aso kankan lo fi wo omo bi marun to bi igba ti mo gbanju mama mi mo mo iya mi pelu aso kan aso astafla aso merin baba mi wa mo bu pe iku omo ni pa itale awon mo si mo ra le si 30000 ta si ni ran ti awon mo wa awon mo si mo ra le si 40000 ta ran ti awon mo wa awon mo sin a mo se iyanle moko wa lara nitori pa fowo so 40000 baba mi ora so fun mama mi mama mi o lo ran fun wa ni mama mi wa la so ro merin ko lode imomo re ko lo re lati je omo ti mo ya mi ni so pe tight friend ni mama mi ni ko lo re opolopo obirin iyawo ile mi lo ti fi ore ko bara re ore o ti fi ore lera re ko le oko mo se nboro mi lo aso merin ti mo mo mama mi mo yen baba mi ba ti wa raso wale fun won tori daddy mi like kan jo mo wa nko baba mi ba ti ran mama mi wa gbe ti won lo le tailor yo lo ran fa wa yo ni mo fe ka won mama mi o yo ka won mama mi o da ta ba wa nla salatun sunday awa la wa wo so yen baba mi o ba binu gba mi o le mama mi bo lenu mo to so kale mama mi o ni awon mama mi mo ran fun in ti bo ba wa awon mama mi lowo awo bo sin melo la le se komo to dogun ma dogun la wa ti sin awo mo sin melo la le se ru e iya mi alaso merin ni si njo kan lo si wardrobe re iyi ra wa to won ara wa ila kan se gbe wa ra wa lo ba bu ekun won wa pe a ki lo mu yin ani emi alaso merin igba na mo aso lo mo kun le ti mi iwo yi igba mi ta ba ra so mi fun mo mo wa ta ba tu wa re mi ki lo de te wo so yi nitori pe ko fi afi aye kora re lati le awo mo si lati fi fe ferity la fi baye ara wa je e je ka ronu petepete loro mi iwo to ba ta ba lo tun be se awon oko wa e je ka ni respect fun won eyin okunrin a n bo lori ti yin na tori n teyin na da le lopoju assalamu alaikum warahmatullahi wabarakatuh.